Ìwé Lúùkù orí 7. Nígbà tí ó sì parí gbogbo ọ̀rọ̀ rẹ̀ ní etí àwọn ènìyàn, ó wọ Kapanaomu lọ. Ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún kan tí ó ṣọ̀wọ́n fún ó ṣàìsàn, ó ń kú lọ. Nígbà tí ó sì gbúròó Jésù, ó rán àwọn àgbààgbà Júù sí i. Ó ń bẹ̀ ẹ́ pé kí ó má ṣàìwá mú ọmọ ọ̀dọ̀ òun láradá. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wípé ó yẹ ní ẹni tí òun ìbá ṣe èyí fún, nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa, ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa. Jésù sì ń bá wọn lọ. Nígbà tí kò sì jìn sí etí ilé mọ́, balógun ọ̀rún náà rán àwọn ọ̀rẹ́ rẹ̀ sí wípé, Olúwa, má yọ ara rẹ lẹ́nu, nítorí tí èmi kò tó tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi. Nítorí náà, èmi kò sì rò pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá. Ṣùgbọ́n sọ ní gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Nítorí èmi náà pẹ̀lú jẹ́ ẹni tí a fi sí abẹ́ àṣẹ, tí ó ní ọmọ ogun ní ẹ̀yìn mi. Mo sì wí fún ọ̀kan pé lọ, a sì lọ, àti fún òmíràn pé wá, a sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí, a sì ṣe é. Nígbà tí Jésù gbọ́ nǹkan wọ̀nyí, ẹnu yà á, ó sì yí padà sí ìjọ ènìyàn tí ń tọ̀ lẹ́yìn. Ó wí pé, mo wí fún yín, èmi kò rí irú ìgbàgbọ́ bí èyí nínú ènìyàn Ísírẹ́lì. Nígbà tí àwọn oníṣẹ́ sì padà re ilé, wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ń ṣàìsàn, ara rẹ̀ ti dá. Ó sì ṣe ní ijọ́ kejì, ó re ìlú kan tí à ń pè ní Náínì. Àwọn pípọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ, àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Bí ó sì tún súnmọ́ ẹnubodè ìlú náà, sì kíyèsí, wọ́n ń gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀, ó sì jẹ́ opó. Ọ̀pọ̀ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa rí àánú rẹ̀ ṣe é, ó sì wí fún un pé má sunkún mọ́. Ó sì wá, ó sì fi ọwọ́ tọ́ àga pósí náà. Àwọn tí sì ń rù ú dúró jẹ́, ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Ẹni tí ó kú náà sì dìde jókòó. Ó bẹ̀rẹ̀ sí fọ ohùn, ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́. Ẹ̀rù sì bá gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé, wòlíì ńlá dìde nínú wa, àti pé Olúwa sì wá bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Òkìkí rẹ̀ sì kàn ní gbogbo Jùdíà àti gbogbo agbègbè tí ó yí ká. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù sì fi nínú gbogbo nǹkan wọ̀nyí hàn fún un. Nígbà tí Jòhánù sì pe àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó rán wọn sọ́dọ̀ Jésù wípé, ìwọ ni ẹni tí ń bọ̀, tàbí kí a máa retí ẹlòmíràn? Nígbà tí àwọn ọmọkùnrin náà sì dé ọ̀dọ̀ rẹ̀, wọ́n ní, Jòhánù Baptisti rán wa wá sọ́dọ̀ rẹ wípé, ìwọ ni ẹni tí ń bọ̀, tàbí kí a máa retí ẹlòmíràn? Ní wákàtí náà, ó sì ṣe dídá ara ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àìsàn àti àrùn àti ẹ̀mí búburú. Ó sì fi ìríran fún ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́jú. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, ẹ padà lọ, ẹ ròyìn nǹkan tí ẹ̀yin rí, tí ẹ̀yin sì gbọ́ fún Jòhánù. Àwọn afọ́jú ń ríran, àwọn amọ́kùnrin ṣáṣá, aṣọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, àwọn adití ń gbọ́ràn, à ń jí òkú dìde, àti fún àwọn òtòṣì ni à ń wàásù ìyìn rere. Alábùkún fún sì ni ẹni tí kì yóò rí ìkọ̀sẹ̀ lára mi. Nígbà tí àwọn oníṣẹ́ Jòhánù padà lọ, ó bẹ̀rẹ̀ sí sọ fún ìjọ ènìyàn ní ti Jòhánù pé, kí ni ẹ̀yin jáde re jùlọ wò? Ìféèfé tí afẹ́fẹ́ mì? Ṣùgbọ́n kí ni ẹ̀yin jáde lọ wò? Ọkùnrin tí ó wọ aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́? Wò ó, àwọn tí ó wọ aṣọ ògo tí wọ́n sì ń jayé ń bẹ ní ààfin ọba. Ṣùgbọ́n kí ẹni ẹ̀yin jáde lọ wò
wòlíì. Lóòótọ́ ni mo wí fún yín, ó sì ju wòlíì lọ. Èyí yìí ni ẹni tí a kọ̀ wó nítorí rẹ̀ pé, wò ó, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin kò sí wòlíì tí ó pọ̀ ju Jòhánù Baptisti lọ. Ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba Ọlọ́run ó pọ̀ jùlọ. Gbogbo àwọn ènìyàn tí ó ń gbọ́ àti àwọn agbowó òde wọ́n ń dá Ọlọ́run láre nítorí tí a ti fi baptísímù Jòhánù baptisi wọn. Ṣùgbọ́n àwọn Farisí àti àwọn òfin kọ ìmọ̀ Ọlọ́run fún ara wọn, a kò baptisi wọn lọ́dọ̀ rẹ̀. Olúwa sì wí pé, kí ni èmi bá fi àwọn ènìyàn ìran yìí wé? Kí ni wọ́n sì jọ? Wọ́n dàbí ọmọ kékeré tí ó jókòó ní ibi ọjà, tí wọ́n sì ń kọ sí ara wọn, tí wọ́n sì ń wí pé, àwa fún fèrè fún yín, ẹ̀yin kò jó o, àwa sì ṣọ̀fọ̀ fún yín, ẹ̀yin kò sọ fún. Nítorí Jòhánù Baptisti wá, kò jẹ àkàrà, bẹ́ẹ̀ ni kò mu ọtí wáìnì, ẹ̀yin wí pé ó ní ẹ̀mí èṣù. Ọmọ ènìyàn dé, ó ń jẹ ó sì mu, ẹ̀yin sì wí pé, wò ó, ọ̀jẹun àti ọ̀mùtí, ọ̀rẹ́ àwọn agbowó òde àti ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n a dá ọgbọ́n láre láti ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ gbogbo wá. Farisí kan sì rọ̀ ọ́ kí ó wá bá òun jẹun. Ó sì wọ ilé Farisí náà lọ, ó sì jókòó láti jẹun. Sì kíyèsí, obìnrin kan wà ní ìlú náà, ẹni tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Nígbà tí ó mọ̀ pé Jésù jókòó ń jẹun ní ilé Farisí, ó mú òrùba alabasta òróró ìkunra wá, ó sì dúró ní ẹ̀bá ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn, ó ń sọkún, ó sì bẹ̀rẹ̀ sí fi omijé rẹ̀ wẹ̀ ẹ́ ní ẹsẹ̀, ó sì ń fi irun orí rẹ̀ nù ún, ó sì ń fi ẹnu kò ó ní ẹsẹ̀, ó sì ń fi òróró kùn wọ́n. Nígbà tí Farisí rí i pé ó ń ṣe èyí, ó wí nínú ara rẹ̀ pé, ọkùnrin yìí bá ṣe wòlíì, ìbá mọ ẹni àti irú ẹni tí obìnrin yìí í ṣe tí ń fi ọwọ́ kàn án, nítorí ẹlẹ́ṣẹ̀ ni. Jésù sì dáhùn wí fún un pé, Síméónì, mo ní ohun kan sọ fún ọ. Ó sì dáhùn wípé, olùkọ́ni máa wí. Onígbèsè kan wà tí ó ní ajigbèsè méjì. Ọ̀kan jẹ́ ní 500 owó idẹ, èkejì sì jẹ́ ní 50. Nígbà tí wọn kò sì rí bí wọn ó ti san, ó dáríjì àwọn méjèèjì. Wí, nínú àwọn méjèèjì ta ni yóò fẹ́ jù? Síméónì dáhùn ó wí pé, mo ṣe bí ẹni tí ó dáríjì jù ni. Ó sì wí fún un pé, ó wí ire. Ó sì yí padà sí obìnrin náà, ó wí fún Síméónì pé, ìwọ rí obìnrin yìí, èmi wọ ilé rẹ, omi wíwẹ̀ ẹsẹ̀ ìwọ kò fi fún mi, ṣùgbọ́n òun omijé ni ó fi ń rọ̀jò sí mi ní ẹsẹ̀, irun orí rẹ̀ ni ó fi ń nù wọ́n nù. Ìfẹnukonu ìwọ kò fi fún mi, ṣùgbọ́n òun, nígbà tí mo ti wọ ilé rẹ, kò dábọ̀ ẹnu fi kò mí ní ẹsẹ̀. Ìwọ kò fi òróró pa mí ní orí, ṣùgbọ́n òun fi òróró pa mí ní ẹsẹ̀. Ǹjẹ́ mo wí fún ọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ tí ó pọ̀ jì ọ́, nítorí tí ó ní ìfẹ́ púpọ̀. Ẹni tí a sì dárí díẹ̀ jì, òun náà ni ó ní ìfẹ́ díẹ̀. Ó sì wí fún un pé, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Àwọn tí ó bá jókòó jẹun sì bẹ̀rẹ̀ sí rò nínú ara wọn pé, ta ni èyí tí ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì pẹ̀lú? Ó sì dáhùn wí fún obìnrin náà pé, ìgbàgbọ́ rẹ gbà ọ́ là, máa lọ ní àlàáfíà.